Thank you.
بكي سوف تطلب داني ستولون الله جاري ما سيو أرواني الله جاري ما بيو أرواني الله جاري ما تريتي أرواني أتواتا يو ما أموا فواجد المكرين تطلع باي تجوكوا تجوكوا يسمي Hello, ayah makiu kafe kau masih sih. Tengah kita tolong usul sih. Wajib kita. Ada televisi ada cuma ini kasih. Pati Jokowi mau dicoba bayi lolo bayi. Abang kata anak kita aku perlu golo yo masih sih. Mefe jeki aye. Bisa juga ji ya kita mau tolong perlu biji. Amusinan apa dua kedua. Kita ada topik kita kita masuk hari ini dan al-kabuku al-wajibat. Ibu jadi responsibility. Alaihi, hati duty. Hati tua lah tiba tiba jinnya itu ku yang menjadi itu ku kita pikir akan. Lagi pada hari ini apa amat tua. Apole kalau bawa afad dani gumbu halati, kufinkin sila ujosan di dalam ujosan dia na, mau sari mal berkah. Amin. Afawa ista, laki kalau mau buat cuana, afad kalau na kufinkin sila. Alfa Idris, kalau mau berdoa dia na. Amin. Alat alat bicara, apa usai? Luli jo, luli jemaah, luli lekem, orang berdoa lembai lo. Amin. Buat aja dulu apa yang boleh menjadi hati asuju. Ika ribu itu yang boleh lo mengambil dari. Lo saling buat berkat. Amin. Al-Fatihah. Bismillahirrahmanirrahim. Alhamdulillahirobbilalamin. Allahummarohim. Waalaikumsalam. Bismillahirrahmanirrahim. Bismillahirrahmanirrahim. Salamun lazina amta halim Ayat mahrum alim wa ta'alim Isya kumye wakule luku Tapi kia rasai, rasai ni nape mampaye Akan ya mahalici ya minya Awadu tu lobi tu Ama hadisi ke Beli ngejalu Kami cuma ayatan tu أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وآت ذا القربى حقه والمسكين وابن السبيل ولا تبذر تبذيرا إن المبذرين كانوا إخوان الشياطين وكان الشيطان بربه كفورا وآتد القرب حقه والمسكين وابن السبيل ولا تبذر تبذيرا إن المبذرين كانوا إخوان الشياطين وكان الشيطان لربه masuk mak buat duit untuk iwan apa kan buat
amana tama pe pa ma se olowo toro ida ko ma toju e ma so sita se toro ki baba re bo ti e ko ki ni ki agba ki ya re bo ti e ko ki ni ki agba ki awo re ya la me je ka lo amana me je ka lo fun wa la re to re ko to ja le le e ba ko ma ki o ma mi ki mi iwo baba na fun ma re to re ko to ja le le ko pe baba mi ti fun mi lo nje ti san o school mi ko ti fun mi lo we ko ti fun mi lo ba ta o ati la ko ta aqamu wal miskina wa munasabili amo luka ti o ni baba se to fun alaini ti o le ti o fun je fun se to fun wabna sabili ente pade lori ni ajo se to fun ala tu wa ri la rozira inna al mubadirina kanu ki wa na sayatin wa kana shaytanu li rabbi tafuru wa til al quliba bí alágbájọba kí mi ní kí
neema ya Islam iokoe kwa salama. Bidala kitu huu wasallim alayhi number 1. Lakini yaumia ujumbe gisini duty ni responsibility ni taabodo she kama yao mzunguko baadhi ya lona salamu alaykum akire nini aina ya kwa salamu ulla dare kwa juu ABC akilo kwa watu wadao kuna tunilala aina ya salamu sio damu kwa ABC وإذا دعاك فأجبه في مسلمين ما يعني تبعك لو كنا ما جاو أيدك تقولين ولا تقولي نسي بعك هو مو كيله متاله من هنا نداو أنت ما سيبه أي شيء جوا الله محمد صلى الله عليه وسلم إذا دعاك تبعك لو كنا ما جاو فأجبه كدارون لكنا أو مدين بيوسي yo bana so bi o npe ni ni sola o ma le ba pio down le ba le ba pio down abu le ba pio down bi a o le ba pio down o ma ti pio si o se se ko wa ninu ewu o se ko wa ni dina o ni dina lo o re te ki to ba down lasiko yo si yi o o ma wa sa ba ma pia embassy ma nga ti pe mi ma si down o di meji akoko ni pe kọba pàdé ẹkọ sálámà sí òkè ẹlẹ́ẹ̀kejì ní pé kíni ìdáàdáàkà fàájìbò wà ìdáàdáàkà fàájìbò wà ìdáàdáàkà fàájìbò. pé mùsùlùmí ọmọ ìyá rẹ bá pè ọ dáadọ́ọ̀hún wọ́n pè ọ fún un láàrin àìméjì ni àbó pè ọ fún ìnáwó wọ́n á bá ń kó wọn. Bàbá ń ṣèyàwó, bàbá ń sílé, bàbá ń ṣètò wá dùnmínú, bàbá mi yọ̀, wàyí dáadáa ká. Fàájìbò, wàyí dáadáa, fàájìbò. Olùgbé yìí. Wàyí dáadáa ń sáàkà bá ń sàhàlàwó. Wàyí dáadáa ń sàhàkà tí ọ̀rẹ́ rẹ̀ Mùsùlùmí bàbá bọ̀ pé lágbẹ́dá dákun fún mi nímọ̀. Fọ́nsáhàlàbò. Fọ́mi lọ́gbọ́n. Fọ́mi lóye. Làmí lọ́yẹ̀. Kí ni kí n ṣe? Nú ọ̀rọ̀ mi. Mo fẹ́ lọ́kọ. Mo fẹ́ láya. Mo fẹ́ kàwé. Dákun. Ní àwọn sójẹ́ ti léwe ìwúlẹ̀ nígbà kí n mú. Fún onímọ̀ràn. Pásọ̀ pé kí lọ́kàn mi pẹ̀lú tiẹ̀. Tó bá ti wọ́ọ́ ju síra rẹ̀. Báyìí dáadáa ń sàhákà. Fáńsàdáwó. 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 Ilé tó ń pọ̀ yìí ní àhà. Ibi tó kọ ojúlé rẹ sí ọ̀dà. Wọ́n ti jẹ́ wọ́n parí Fúlàní yí padà báyìí. Wọ́n ti wọ́n parí Fúlàní báyìí ni ó ṣe. Wọ́n ṣe báyìí. Kàtàrà bẹ́ẹ̀. Èèyàn máa ń fún ní mọ̀ràn ni. Fúnàwó tó ń fẹ́ràn rẹ, fúnàwó tó ń bá ń bọ ọjà, wọ́n wá fún mi mọ̀ràn bí a bá ń bá ń jà bí ìdí pápúpọ̀ sórí bóyá tí wọ́n sọ yìí ọ̀dà ọwọ́ rẹ̀. Bóyá tẹ́lẹ̀ gàùngàùn ìbọn rí bẹ́ẹ̀ mọ̀, à á sì bẹ́ẹ̀ fọmọ ayé ẹni mùsùlùmí. Ó di mélòó? Ìmẹ́ta. Ìmẹ́ta ẹ̀kẹ́rin gan. Wàyídá Àtáṣà, àbí Àtíṣà, tọ́ba sí tẹ́tàmà sí o. Fahamida Allah, tọ́ba rẹ ti dúpẹ́. Àṣàmìtì o. Ìwọ́n náà wá kí pé Yàrhamuka Lua. Ha, kí pé pẹ̀lẹ́ o. Torí sísí tẹ́ rí ewu kọjá ni. Ẹ̀mí fẹ́ bọ́ ni. Pẹ̀lẹ́ wá sí jìn. Ẹ̀mí fẹ́ bọ́ ni. Ọlọ́ni ẹ̀jọ́ bọ́, wá kí pé o pé o, yẹ hamuka lọ́à. Ọlọ́run ṣe ọ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Òun náà wà tún dá ọlọ́run pé yẹ hajjúka lọ́à. Ẹ́ ọ̀yẹ́ sì ni o bá rẹ̀. Ọlọ́run ọ̀fọ̀ nà mọ́ yóò sì tọ́ àlàmàlì tiẹ̀ náà ṣe. Ẹ orí ìsìláàmù ti dáa tó.
تلبس يا عموني تبيعشي كين تبيعشي ولاني تلبسي ولاني وإذا عطشا فعشا ميتيو وإذا عطشا فعشا ميتيو وإذا عطشا فعشا ميتيو فإذا مريض تمس بلباي سايبانو تجم بلبو تجم بلي تجم بلنو سجوبا تجم بلنو ماكبو تجم بلنو سجن أدقوا أي تجم لبو فعيده لو كسب فعوده lọ bẹ ogun ààrẹ mọ́sálásí láti jèrò a sì béèrè rẹ wọ́n ní ara rẹ fàdí ẹ̀ orújá wa kí o èyí ò ní lànà nípa muhammad sallallahu alayhi wa sallam ẹ jẹ pa ayé lẹ́rìí tẹ́lẹ̀ pọ̀ ń bẹ̀ ẹ sì wà náà ìdàdà ó sọ̀rọ̀ ó ṣe bẹ́ẹ̀ mi àti wọ́ ìgbà tí mùsùlùmí ẹgbẹ́ wa gangan kì í mọ́ ìgbà tí ọ̀rẹ́ wa kan ṣe nǹkan àbẹ́rẹ́ ẹ̀ ká tó wá pẹ̀lú nígbà wa sọ̀tá ó ṣe ọlọ́run muhammad sallallahu alaihi wa sallam nípa lọ mọ́sálásí ìbílẹ̀ kan a máa lẹ̀ lóko lásùpá ní magaribi ní ṣáàyè ọwọ́ alẹ́ àtọwọ́ ìdájí bí ọ̀pọ̀ yọ̀mọ̀ àwọn anábì lóko yọ̀mọ̀ àlẹ́ anábì lóko àwọn àlejò kan anábì ìrọ̀mọ́tọ́ lásìkò ààrẹ ní ilẹ̀ lóko àbúrò òkò yìí lánàá ẹ fúnra àwọn akẹ́kẹ́ tí máa ṣe wá lálejò àbúrò òkò yìí lónìí ní ẹjọ́ kẹta ẹni tí máa ṣe igbó ní àkọ́gbádùn anábì kọ́gbádùn ní kó lè ra onímọ̀ ẹ̀já lọ kí wàhídà márùgà wàhídà wàhídà márùgà. Gbádùn fàáhúndínù lọ kí kẹ̀mẹ̀rin ní ànábìlọ́kù ànábìlọ́ kí ànábìwá délé rẹ̀ mọ́kànlẹ̀kùn táàní lọ mọ́mọ́dù rẹ̀ mọ́mọ́dù tí ó a ṣé mọ́mọ́dù rẹ̀ sí ti máa kóhun tí wá sí wọn kí lọ wá ṣe kí ló dé lẹ́gbẹ̀ẹ́ nígbà tí a kúrò yìí pítẹ́ tí máa ń ṣe wá lálejò pítẹ́ tí máa láti ìjọ mẹ́ta wá ní ẹ̀gbá ní ká ìgbà wá kí ká ló wá kí mi ní òjíṣẹ́ ọlọ́run ní ọlọ́run ní kàrí ṣe bọ́ ọdún ní ẹ̀lọ́pọ̀ tí ń bá gbádùn ìwé ló pàpọ̀ pọ̀ ṣẹ̀ṣẹ̀ lẹ́tọ̀ ọ̀sán wo tẹni tí ò fẹ́ràn rẹ máa wá jẹ ní ṣe kéèta rẹ mọ́wọ́ tẹni tí ń bí tẹ̀rẹ́ mọ́wọ́ tí ń sojú rẹ tí ó sẹ̀yìn bá ìdá márìkọ́ fàáhùndínkù bá ìdá márìkọ́ fàáhùndínkù. Ẹ wò ká ó ti ṣe bẹ́ẹ̀ mú sọ̀rọ̀ ìṣòwò ọjà lórí ṣe bẹ́ẹ̀ ọmọ ìjáde kó ṣe àtẹ́bí ọmọ ìjáde jọ ẹgbẹ́ mọ́hánà. Wàyìnlá máa ta fàtí bá o. Ẹlẹ́kẹ̀ lórí yẹn. Ẹlẹ́kẹ̀ fà. Wàyìnlá máa ta. Tí Mùsùlùmí bá wá kú, àsìkò rẹ̀ tó ọ lọ ọdọ ọlọ́run. Fàtí bá o. Tẹ̀lé títẹ́. Báyìí ẹ kọ́ sẹ́kù yọ pé abẹ́yà ń bá rí nínú Mùsùlùmí ni. Ṣé tó kú yà bá wọ́n ní Mùsùlùmí ni àtẹ̀lé wọn títẹ́. Báyìí ẹ وإذا جاءك قادم
فإذا عطسف من الله فشمته وإذا مرض فعلي وإذا مات فاتبعه صلى الله عليه وسلم صلى الله على محمد صلى الله عليه وسلم صلى الله Setahu aku desari, awak agak.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين.